Ẹ kú dédé àsìkò yìí gbogbo ọmọ kóòtù òjíire bí pátápátá. Ǹjẹ́ mo kí gbogbo ọba aládéládé tí ń bẹ láàfin ṣẹ̀ǹbáyé, ẹ̀yin ìyáàfin, ẹ̀yin bàbáàfin, gbogbo yín pátá ni mo kí pé ẹ káàbọ̀ sórí ètò lónìí. Tí ẹ bá gbàgbé ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí Ìjàyè tẹ̀sí máa ń gbọ́ pé Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí Ìjàyè, Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí Ìjàyè alágbára ni o, olókìkí o, olórúkọ o. Òun náà ni à ń sọ bọ̀. A dẹ̀ ti sọ apá kìíní, àti sọ apá kejì, apá kẹta, àti sọ apá kẹrin. Òun la fẹ́ sọ lónìí báyìí. Ibi tá a bá dé nínú apá kẹta òun ni pé Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ó lọ sí ìlú Ìká-Ọ̀dàn láti ìlú Òjòǹgbòdú. Mo ní Ìká-Ọ̀dàn ó wà lẹ́gbẹ̀ẹ́ ìlú Ìjàyè. Mo dẹ̀ jẹ́ kó yé wa pé òun Dáúdò Ayọ̀ ni wọ́n jọ wà ní ibẹ̀ àtàwọn alágbára míì náà tí wọ́n tẹ̀lé wọn. Báwo wá ni Kúrúnmí ṣe di ará Ìjàyè? Òun la fẹ́ mú gbọ́ lónìí. Kúrúnmí nígbà tí wọ́n wà ní Ìjàyè, tí wọ́n wà ní Ìká-Ọ̀dàn, Ìká-Ọ̀dàn wà lẹ́gbẹ̀ẹ́ Ìjàyè. Ẹ mọ̀ pé jagunjagun ni ọ̀pọ̀lọpọ̀ púpọ̀ nínú wọn. Ojú ogun náà sì ti ń bọ̀ kán tó sá wá síbẹ̀. Ó wá di pé wọ́n lọ máa ń fíràn àwọn ará Ìjàyè. Wọ́n lè wọ ìlú wọn kán wọnú oko kán kó nǹkan oko wọn kán kúrò ńbẹ̀. Àwọn ará Ìjàyè wọ́n wá wò ó pé kí làwọn á ṣe. Ọ̀pọ̀ ìgbà òun ni àwọn ọmọ ogun lọ máa ń bá Dáúdò tó jẹ́ olórí wọn pé tó jẹ́ bí ọ̀gá fún wọn pé kán jẹ́ káwọn kógun ja Ìjàyè pé Ìjàyè ń fi àwọn níran. Àmọ́ Kúrúnmí máa ń sọ fún wọn pé ẹ̀yin ni ẹ̀ ń fi Ìjàyè níran, a lè kógun ja Ìjàyè. Wọ́n ń wo àwọn ará Ìjàyè níran, ṣùgbọ́n wọ́n ń ṣọṣẹ́ fún àwọn ará Ìjàyè púpọ̀ púpọ̀ lórí nǹkan oko wọn torí pé àgbẹ̀ ló pọ̀ níbẹ̀. Ìgbà tó wá di ọjọ́ kan, Dáúdò wá wò pé òun máa kógun ja ìlú Ìjàyè dandan. Báyìí ni Dáúdò ṣe gbéra kúrò ní Ìká-Ọ̀dàn tó gba Ìjàyè lọ. Ó sì kógun ja ìlú Ìjàyè. Wọ́n lé àwọn ará Ìjàyè kúrò. Dáúdò sì jókòó sí Ìjàyè pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó wá ránṣẹ́ pé Kúrúnmí, Ayọ̀ àtàwọn tó kù pé kí wọ́n máa bọ̀ wá sí ìlú Ìjàyè pẹ̀lú òun. Gbogbo wọn sì gbéra, wọ́n lọ sí Ìjàyè. Ṣé ti rí pé kò ń ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí gan ló gba Ìjàyè látilẹ̀. Ìjàyè ò kí ń ṣe ìlú ìyá tàbí ti bàbá Kúrúnmí, kò sì ń ṣe ìlú Dáúdò náà, bí kò ṣe ìlú tí wọ́n fi ogun gbà. Ẹ wo ọ̀nà jíjìn tí wọ́n ti ń bọ̀ kí wọ́n tó wá dé ìlú Ẹ̀gbá. Wọ́n wá fogun lé àwọn ará Ẹ̀gbá kúrò ní Ìjàyè, àwọn Ẹ̀gbá tó jẹ́ pé Ìjàyè nílùú tiwọn. Wọ́n fogun lé wọn kúrò, wọ́n sì fibẹ̀ ṣelé, wọ́n jókòó síbẹ̀, wọ́n jẹ gàba lórí gbogbo irè oko táwọn ẹni ẹlẹ́ni gbìn. Báyìí ni wọ́n ṣe ń gbé ní ìlú Ìjàyè tí Dáúdò sì ń jẹ́ olórí wọn. Gbogbo wọn wà ní Ìjàyè. Dáúdò ń ṣolórí, Kúrúnmí wà ń bẹ̀, àwọn akọni yòókù náà wà ń bẹ̀. Ìgbà tọ́rọ̀ wá rí báyìí, Dáúdò wá lélẹ́yìí, kàkà kó ṣe olórí kí wọ́n máa ṣe àgbẹ̀, kí wọ́n máa gbin oúnjẹ, kí wọ́n máa wá ọ̀nà bí ìlú ó ṣe lọ síwájú. Ìlú ogun òun ni Dáúdò ń lù lójoojúmọ́. Bí kí wọ́n lọ gbẹ́sùmọ̀mí, kí wọ́n gba àwọn ìlú tó wà ní ẹ̀gbẹ́ wọn, àwọn ìlú tó súnmọ́ wọn, kán tún fogun lé wọn lọ, kán lọ jí wọn ní nǹkan. Nǹkan tí Dáúdò ń ṣe nù, débi pé láàrin ìlú gan, Dáúdò kàn lè jí lọ́jọ́ kan kó lóun fẹ́ dọ́là kó sì gbébọn kó mọ̀ yín gbà òwú. Ìlú gan ò fara rọ́. Eléyìí kò dùn mọ́ Kúrúnmí àtàwọn yòókù nínú. Ìgbà tó dọjọ́ kan, inú bí Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, ó dìde, ó gba ilé Dáúdò lọ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ rẹ̀ lẹ́yìn. Wọ́n fìjà pẹ́ta, ọ̀rọ̀ di ìjà gboro, wọ́n sì lé Dáúdò kúrò ní ìlú Ìjàyè. Báyìí ni Dáúdò ṣe kúrò ní ìlú Ìjàyè o, tó sì ń bá ìrìnkèrindò kiri nínú ayé. Èyí kí Dáúdò lọ gba ìlú mi kó dúró sí, kò ṣe bẹ́ẹ̀. Èyí kó wọ ìlú kan kó fi bẹ̀ ṣe bùgbé, kò ṣe bẹ́ẹ̀. Níṣe ni wọ́n ń rìn láti ìlú kan sí ìlú kan. Tó bá di lónìí, wọ́n á gbẹ́sùmọ̀mí. Tó bá di lọ́la, wọ́n á fogun kó ìlú mi.
débi pé ní ọjọ́ kan Dáúdò ó dé ìlú kan tí à ń pè ní Tọbalógbó. Gẹ́gẹ́ bí akọni àti alágbára tí Dáúdò jẹ́, ìgbà tó dé ìlú Tọbalógbó, ọba ìlú yìí àtàwọn ìjòyè rẹ̀ àti àwọn aráàlú wọ́n dìde láti lọ kí Dáúdò gẹ́gẹ́ bí jagunjagun tó jẹ́. Wọ́n kó oúnjẹ, wọ́n kó ẹ̀bùn wípé akọni wọ̀lú àwọn. Ìgbà tí wọ́n débẹ̀, wọ́n kí Dáúdò, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, kàkà kí Dáúdò kí wọn bí wọ́n ṣe kí padà, níṣe ló pàṣẹ fún àwọn ẹ̀ṣọ́ pé kí wọ́n pa gbogbo wọn, àti ọba àti ìjòyè àti àwọn aya ọba àtàwọn aráàlú tí wọ́n jọ lọ, gbogbo wọn pátápátá òun ni wọ́n pa. Dáúdò sì kúrò ní ìlú yìí, ó ń bá ìrìnkèrindò rẹ̀ lọ. Láti bẹ̀, ó tàtàré lọ sí ìlú Ìbàdàn. Ní àsìkò ìgbà tó wà ní Ìbàdàn yìí, ó wá jẹ́ àsìkò ìgbà tí Ìbàdàn fẹ́ lọ ja ogun oníyẹ̀fun. Ogun oníyẹ̀fun yìí, tí bá máa sọ ìtàn àwọn ogun fún wa tá à ń bá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí máa padà síbẹ̀, màá sọ nípa ogun oníyẹ̀fun, torí ogun láàrin Ìbàdàn àti Abẹ́òkúta ni ogun oníyẹ̀fun. Ìgbà tí wọ́n wá lọ sí ogun oníyẹ̀fun, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ lójú ogun oníyẹ̀fun fẹ́ pé mi lè ṣàlàyé bí màá kàn gé kéékèèké. Ọ̀ṣun ni àwọn Ìbàdàn rán lọ. Ọ̀rọ̀ ṣàbẹ́yìn yọ ní ogun oníyẹ̀fun. Dáúdò ó wá tẹ̀lé Ọ̀ṣun lọ sí ogun oníyẹ̀fun. Ọ̀rọ̀ bẹ́yìn yọ, Ọ̀ṣun bá ogun lọ. Dáúdò mórí bọ́, ó wá padà sí Ìbàdàn. Ìgbà tó dé Ìbàdàn, ó wá wò wípé òun fẹ́ padà sílé. Ibo ni ilé Dáúdò? Ìjàyè. Dáúdò fẹ́ padà sí ìlú Ìjàyè, níbi tó ti kúrò pé bàbá kú lọ tààbọ̀ náà. Bọ́kọ̀ bá ròkun tó rọ́ṣà yóò fàbọ̀ fẹ́lẹ́bùté, ilé lábọ̀ sí ní oko. Dáúdò bá kó àǹgárá rẹ̀, ó padà sílùú Ìjàyè. Ṣùgbọ́n lásìkò ìgbà tó padà sí Ìjàyè yìí, Kúrúnmí ti di olórí Ìjàyè. Kúrúnmí ti sọ Ìjàyè di ìlú ńlá. Mo sì ń bọ̀ wá ṣàlàyé báwo ni Kúrúnmí ṣe ṣètò ìlú Ìjàyè, torí pé Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí jẹ́ èèyàn kan tó ní ọlá, tẹ́pẹ́ níbi tó ní ọlá dé. Ní gbogbo ọjọ́ Ẹtì, tá mọ̀ sí ọjọ́ Friday, Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí máa ń bọ́ gbogbo ìlú Ìjàyè pátápátá. Mo sì ń bọ̀ wá síbẹ̀. Dáúdò wá padà sílùú Ìjàyè, Kúrúnmí sì ti di olórí. Dáúdò ní láti gbà fún Kúrúnmí gẹ́gẹ́ bí olórí. Nítorí ìdí èyí, tí Dáúdò bá pàdé Kúrúnmí lọ́nà, kàkà kí Kúrúnmí kí gẹ́gẹ́ bí olórí tó ọ̀gá tó jẹ́ sí Kúrúnmí, òun ni yóò wá kí Kúrúnmí gẹ́gẹ́ bí olórí. Ìyún nìkan ló lè mú kán jẹ́ kí Dáúdò dúró sí Ìjàyè. Dáúdò sì gbà, ó dúró sí Ìjàyè, ó bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ní gbogbo ìgbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí bá ti ń rí Dáúdò, tó sì ń rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Tọbalógbó, òun ni inú mọ́ ń bí Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí pé ọ̀wù bó ni àwọn èèyàn ó ṣe wá pàdé rẹ̀ tìlù tìfọn tó sì nìkan pa wọ́n. Kì í ṣe pé Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí náà dáadáa tó bá náà o, ṣùgbọ́n mo máa ń sọ fún wa pé àṣe burúkú ṣe rere, òun ni àwọn baba ńlá wa, òun ni gbogbo wa gan. Nígbà tó wá di ọjọ́ kan, nígbà tí Dáúdò àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí wọ́n kí Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí sì pàṣẹ pé kí wọ́n pa gbogbo wọn gẹ́gẹ́ bí déédéé nǹkan tó ṣe fún àwọn ará ìlú Tọbalógbó. Báyìí ni Dáúdò, akọni alágbára ńlá, ló ṣe lọ kúrò ní ayé pátápátá. Ó di ẹni àná, ìtàn rẹ̀ sì tán nínú ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Kí ló tún wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà? Ẹ já lọ sínú apá 5.